Yoruba nation. Now. Yoruba nation. Now. Yoruba nation. Now. A kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. A kí gbogbo yín pátá. A kú rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ ló máa dópin. Ẹni àyájọ́ ìní ní June 12, 2022. Àwa ti South Korea, àwọn ọmọ Yorùbá àtàtà táwa ní South Korea. A ní ká ṣe short video yìí ká sẹ̀dẹ̀ ká fi sí ojú ká fi hàn gbogbo aráyé pé a support Yorùbá nation. Bí gbogbo àgbáyé ṣe bí gbogbo ọmọ Yorùbá ṣe support ní gbogbo àgbáyé. Lágbára Ọlọ́run gbogbo rògbòdìyàn tí Fúlàní ń dálẹ̀ nílẹ̀ wa gbogbo ẹ̀ ló máa dópin láìpẹ́. A máa gba ilẹ̀ wa lọ́wọ́ wọn. Lágbára Ọlọ́run. Yorùbá nation. Now. Yorùbá nation. Now. Yorùbá nation. Now. Ẹ ṣé gan. Ọlọ́run ràn yín lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tó wà ní all over the world. Ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé èní ní June 12. Yes. Báwọn Fúlàní ṣe ń pa wá ní Nàìjíríà a ò láìkí ẹ̀. Fúlàní pa wá, wọ́n pa àwọn ìyá wa, wọ́n pa àwọn bàbá wa, wọ́n jẹ́ kó lọ sóko mọ́. A nídìí Fúlàní ní ilẹ̀ bàbá wa mọ́. Èdè wa ò papọ̀, ìṣesí wa ò papọ̀, ìsọ̀rọ̀ sí wa ò papọ̀, ìmúra wa ò papọ̀, oúnjẹ wa ò papọ̀. Ẹ jẹ́ kí Ìgbò máa lọ, kí Fúlàní máa lọ, kí Yorùbá dá dúró. Fúlàní ò lè kúrò ní north kó máa pa wá ní south west, kò lè ṣeé ṣe. Korea ni la ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, South Korea la wà. Yorùbá nation no going back, no going back ni a fẹ́ gba òmìnira. Tinubu ló lè ṣe, kò sí yẹn bẹ́ẹ̀, Tinubu ò lè ṣe kankan. Tí Tinubu bá ṣe ó sì wà lọ́ndà Fúlàní ni, tí ò sí ìbàjọba ṣe ó sì wà lọ́ndà Fúlàní ni. A fẹ́ gba òmìnira. Àwọn ọmọ kárọ̀ jíire, gbogbo àwọn ọmọ wa ti di olóṣó tán, gbogbo àwọn ọmọ wa ti di yahoo tán. A fẹ́ wọn Nàìjíríà mọ́. No more one Nigeria. Yorùbá nation no going back. No going back. A fẹ́ Fúlàní mọ́ lórílẹ̀‐èdè bàbá wa mọ́ kó máa lọ sílùú wọn. Èdè wa ò papọ̀, ìṣesí wa ò papọ̀. Kí Ìgbò máa lọ, kí Fúlàní máa lọ, kí Haúsá máa lọ, kí Yorùbá kó dá dúró. Wọ́n pa àwọn ìyá wa, wọ́n jẹ́ kó lọ sóko mọ́. Àwọn ọmọ wa máa kàwé, wọ́n máa jáde yunifásitì, tó máa wáṣẹ́ wọn ní ríṣẹ́. Gbogbo wọn da yahoo. Gbogbo àwọn ọmọ obìnrin wa wọ́n di olóṣó wọn ríṣẹ́ ṣe. A fẹ́ Fúlàní mọ́ lórílẹ̀‐èdè bàbá wa mọ́ kọ́ máa lọ́ wọn. Yorùbá nation no going back, no going back, no going back. Ire o. Ẹ ṣé.